Alákọ̀ ìwé ìṣetán. Ọ̀gá rẹ̀ fọ́ kí n wáyé ẹ̀ wò bóyá o ti ṣetán tó rántí rẹ̀ dì. Sójú ò sọnà fún ọ pé ti ṣetán ni èwo ni ṣé ojú ń dùn ọ́ ni. Kí ṣe kó n kanra wo gbà. O máa mu zobo mi. Kí wàá mu sóbò rẹ? Sóbò rẹ dùn sá. Wà á tọ́wọ́ kó o bá ti tọ́wọ́ àmọ́ bóyá o dùn àbí èdùn. Ẹ̀jẹ̀ á máa para wa. Má tutọ́ zobo mi àkó tutọ́ náà kí n bá má gbà nǹkan ṣé máa mú tọ́ rẹ ni. Sórí bí tèmi tí wọ́n ń bàdàn àwọn ọmọ ń sọra wa nítorí pánsá òfúnra pánsá jáná àjọ fúnra àjájì torí bó ṣe wà ìgbèrí rẹ̀ jẹ́ ara bí màá ṣe wàá gbẹ̀rí ìyàn jẹ́ kí sọmọ Ìjẹ̀bú bíi tiẹ̀. Let's have it. Má ti bàjẹ́ ẹ lábàrá. Sóbò rẹ mọ̀ dùn. Ayé ẹ ti bàjẹ́. O dùn àbí èdùn àwérì òun ló ti mú dédé náà tán ẹ̀. Alára kàwérì bó ṣe ganu zobo mi. Sóbò rẹ ló dùn báyìí. Oní pọ́nṣánpọ́nṣán. Ọ̀gá jù. Ké máa ṣe. N bẹ fọ́kẹ́ sóbò rẹ ni. O máa fọ́kẹ́ sobo mi. Ṣé n lè fọ́kẹ́ sóbò rẹ ni? Ṣé kó o fẹ́ fọ́kẹ́ sobo mi? Ṣé bí disposable ni bàbá ti mú tán ká fọ́kẹ́ sóbò rẹ? Ọ̀gá rẹ̀ jẹ́ fún wọn mú bí bọ́tù mẹ́rin gan wọ́n fọ́kẹ́ sobo mi káwa nítorí wọ driver nasan rí mi fọ́ kí n ṣe ẹnu rẹ̀ òwò fọ́ wọ́n máa fọ́kẹ́ sobo mi. Ọ̀dà gbà ké sóbò rẹ. Bá mi gbé ké sobo mi jáde. Mo ra nù bó ṣe rí. Ẹ gbà mí. Let's have it. Sóbò Ìjẹ̀bú ló wá dùn báyìí.